Ọ̀rọ̀ ìyànjú lédè Yorùbá. Omorirefe. Báwo ni? Ǹjẹ́ o wà dáadáa bí? Báwo ni ìpinnu àti ìfojúsùn rẹ? Omorirefe, mo lè rántí pé o ní ìpinnu láti tẹ̀síwájú láì wo ìdíwọ́ tí ó yí ọ ká. Ṣùgbọ́n mo ṣàkíyèsí pé ó ti ń rẹ̀ ọ́. Ìlàkọjá rẹ ò ní ti mì ọkàn rẹ. Omorirefe, jọ̀wọ́ má ṣe sọ ìrètí nù. Túbọ̀ tún ìpinnu rẹ ṣe. Má ṣe gbà kí ìlàkọjá borí ẹ̀mí rẹ. Má ṣe fààyè gba ìrẹ̀wẹ̀sì. Rántí wípé ó ti pẹ́ tí o ti ń bá a bọ̀. Ǹjẹ́ wá dáa kí o sọ ìrètí nù lákòókò yìí? Ṣé wàá gbà kí ìlàkọjá borí rẹ ni? Omorirefe dìde. Má ṣe gbà kí ọ̀la rẹ dìtàn nítorí ìlàkọjá rẹ òní. Gba okun, gba ìmísí, gba ìgboyà. Omorirefe, rántí wípé ọ̀la rẹ dára bí o kò bá fààyè gba ìrẹ̀wẹ̀sì. Bùnmi Ọlábọ̀dé di Bùnmi lèmi jẹ́. Ẹ ṣé púpọ̀ tẹ́ ẹ tẹ́tí sílẹ̀ láti gbọ́ àti láti ka ọ̀rọ̀ ìyànjú lédè Yorùbá. Omorirefe.